Mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo tí tó ń gbọ́ mi. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín náà ni. Orúkọ mi ni Àbí Olótù. Èmi lọmọ àkọ́ráyè ọmọ ogun tẹ̀lú ọmọ bó ní bọ̀ tún ṣe máa bọ̀ tún ṣe. Ọmọ bó ní bọ̀ bàjẹ́ máa bọ̀ bàjẹ́. Èmi lọmọ arẹ́rìn pàdé ìjà lọ́nà máa fi lójú ogun bí ogun ni wọ́n ṣe wá nínú bàbá tó bí mi náà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Bàbá, ẹ bá ń dárúkọ yín fáwọn ará ilé. Mo kí gbogbo ojú tó ń wò mí pátápátá. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ náà ni Ìfálọlá Àrólé Òòṣà, tí gbogbo èèyàn mọ̀ sí gẹ́gẹ́ Ilédìí Ìyá Òfìkè Ẹ̀dánìke, eléyìí tó wà ní abẹ́ Ògbóni Ìmùlẹ̀ Tẹ̀síwájú. Bàbá, tá a bá ń sọ̀rọ̀ Ògbóni, ẹ̀rù máa ń ba ọ̀pọ̀lọpọ̀ láti join ẹgbẹ́ yín ní àtàrí wípé àwọn èèyàn máa ń gbọ́ pé tí ìkan lára ẹgbẹ́ Ògbóni tó bá ṣèèṣì wàjà wípé wọ́n máa ń sin wọ́n láìsí pé orí wà ń bẹ̀. Bàbá, ǹjẹ́ lóòótọ́ ni? Ẹ ṣé olóòtú. Lákọ̀ọ́kọ́ màá correct yín ní àárín èdè yẹn. A kì í sọ pé a wàjà ní ọ̀dọ̀ tiwa, ṣùgbọ́n mo ti ń bọ̀ níbẹ̀ yẹn náà. Ṣé rí èyí tí wà ń pè ní ẹgbẹ́ Ògbóni, irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ìwọ̀nba ni mo mọ̀ mọ́. Ẹ gbádùn mi. Nítorí pé ojú tó ń wò mí àti àwọn tó ń wò mí yìí àti àwọn tó tún jẹ́ àwọn àgbàlagbà nínú ẹgbẹ́ Ògbóni, torí èmi náà ní ọ̀gá, mi ì tó pìtàn rẹ̀. Ẹ gbádùn mi. So mi ì tó sọ pé báyìí báyìí ni ẹgbẹ́ Ògbóni, ṣùgbọ́n níwọ̀nba ìmọ̀ tí mo mọ̀ nínú ẹ̀ ni màá ti dá yín lóhùn. Ẹ gbádùn mi. Nítorí tí gbogbo àwọn àgbàlagbà ń wò, wọ́n dẹ̀ ń gbọ́ ohun tí mò ń sọ. So ohun tí mo nímọ̀ níbi ibẹ̀, òun ni èmi ó kàn rọra sọ. Màá kàn rọra dá yín lóhùn àárín yẹn. Ṣé rí tá ń pè ní ẹgbẹ́ Ògbóni, ẹgbẹ́ tó dára ni, ẹgbẹ́ dáradára sì ni, ẹgbẹ́ alálùbáríkà ni, ẹgbẹ́ mímọ́, ẹgbẹ́ tó jẹ́ pé tí èèyàn bá wọ ibẹ̀, gbogbo tí tó bá wá síbi ibẹ̀, gbogbo ẹ̀ pátápátá òun ni yóò tẹ́ lọ́wọ́. Tí èèyàn bá fi ìbànújẹ́ wọ ibẹ̀, ẹ̀rín ni yóò fi jáde. Ènìyàn ò sì ní ṣe ẹgbẹ́ Ògbóni kó kábàámọ̀ àfi ẹni tí ó bá dalẹ̀. Ṣùgbọ́n tí èèyàn bá ti dalẹ̀ nínú ẹgbẹ́ Ògbóni, gbogbo tí ó bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere. Àwọn kan dẹ̀ tún wà nínú ẹgbẹ́ Ògbóni tí ó jẹ́ pé wọn ò fi inú kan sí. So wọn ò lo inú kan pẹ̀lú ẹ̀. So ohun tí à ń pè ní inú kan, òun ni wípé gbogbo ohun tí èèyàn bá ti fẹ́ ṣe, yálà olúwo ní báyìí, yálà àbíyè sọ pé báyìí, yálà àpènà sọ pé báyìí, tàbí pé gbogbo àparapọ̀ Ilédìí sọ wípé báyìí, ó yẹ kéèyàn ṣe kí ni, kéèyàn ó gbà pé bẹ́ẹ̀ ni, torí pé inú kan ni gbogbo wa pátá ní. Ohun tá dẹ̀ ń pè ní ẹgbẹ́ Ògbóni leléyìí, ẹ lè rí ọmọ ẹgbẹ́ Ògbóni kankan ní ìta wípé bóyá àwa ríra wa, àwa sọ pé bóyá a para wa, tàbí pé a ṣera wa níbí, tàbí pé a yẹ̀yẹ́ ara wa níta. So inú wa ó mọ́ síra wa. Ṣùgbọ́n àwọn tí wọn lo inú kan, ara inú kan ni nǹkan yẹn náà wà. Inú wa ó mọ́ síra wa. Ṣùgbọ́n àwọn tí wọn lo inú kan yẹn, àwọn yẹn lẹ rí pé nǹkan aburú ní nǹkan tó jẹ́ pé nǹkan tó ti fẹnu wọn sọ yóò padà wá ṣẹlẹ̀ sáyé wọn. Ṣùgbọ́n ènìyàn tó bá ti ṣe ẹgbẹ́ Ògbóni, tó bá ti lè sọ pé tí mo bá dalẹ̀, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí fún mi. So yálà tó bá ti lè dalẹ̀ tàbí ó ti ṣe àwọn nǹkan tí mo sọ yẹn, yálà o rí àwọn ọmọ, o rí ọmọ ẹgbẹ́ like ọmọ awo rẹ, o rí ọmọ àwọn tí ẹ jọ ṣáwo, o rí wọn, o wá sọ wípé olówó ẹ̀ tó fẹ́ máa fẹ́, yálà ìyàwó ọ̀gá ẹ tó bá níbẹ̀, yálà ìyàwó olúwo tàbí ìyàwó àpènà. Ẹ gbádùn mi. Yálà for example, mo ti ń bọ̀ ńbẹ̀ yẹn, tí ẹ bá mú ìyàwó yín wá ṣáwo ní Ilédìí Ògbóni, torí lọ́dọ̀ tiwa a ní ẹ̀kọ́ ńbẹ̀. Tí ẹ bá mú èèyàn wá ṣe awo ní ọ̀dọ̀ wa, so tó jẹ́ obìnrin, a kì í déédéé gbà kí ènìyàn dẹnu kọ́. Nítorí pé ọkọ rẹ̀ tó mú wá ṣògbóni, ó ṣeé ṣe kó padà sọ pé òun náà fẹ́ ṣe Ògbóni padà. Ìgbà tó bá lóun fẹ́ ṣe Ògbóni yẹn, tó bá ti wá bá pé wọ́n tó ti ń fẹ́ ìyàwó ẹlòmíì tí ń fẹ́ nínú Ògbóni, ẹ rí pé irú Ilédìí awo bẹ́ẹ̀ kì í pẹ́ dàrú. So ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo àwọn awo kọ̀ọ̀kan ó ní punishing. So ṣùgbọ́n tá ń pè ní ẹgbẹ́ Ògbóni, ẹgbẹ́ dáradára ni, ẹgbẹ́ alálùbáríkà sì ni, ẹgbẹ́ mímọ́ ni.
so pé wọ́n máa ń sìyàn yẹn wọn kì í bá orí ńbẹ̀, kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ ògbóni o, kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ ògbóni, so bó ṣe jẹ́ nìyẹn olóòtú. Bàbá, mo gbọ́ pé oníṣègùn Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ ìyàtọ̀ nínú oníṣègùn àti babaláwo. Bàbá, ǹjẹ́ ẹ lè bá mi tú ọ̀rọ̀ náà? Mi ì ní lọ fà lórí ẹ̀, lédè Yorùbá mi ì ní lọ jìnnà lórí rẹ̀. Ọ̀tọ̀ ni babaláwo, ọ̀tọ̀ ni oníṣègùn, ọ̀tọ̀ sì ni adáhunṣe. So ògbóni náà dẹ̀ wà lọ́tọ̀, ṣùgbọ́n gbogbo ẹgbẹ́ pátápátá yàtọ̀ sí ẹgbẹ́ àwọn ìyá mi. So abẹ́ ògbóni ni wọ́n wà. Ògbóni àti ẹgbẹ́ àwọn àgbàlagbà tó jẹ́ ẹgbẹ́ àwọn ìyá mi. Àwọn ni wọ́n jọ ṣe papọ̀. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Ògbóni, babaláwo, oníṣègùn, adáhunṣe kò sí láàrin awo. Adáhunṣe ò sí láàrin awo. Ṣùgbọ́n babaláwo, oníṣègùn, yálà ọlọ́ṣun, yálà ọlọ́bàtálá, yálà oníṣàngó, yálà òòṣà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìyẹn inú awo ni wọ́n wà. Gbogbo wọn máa ń wà ní abẹ́ ògbóni. So tó bá sì wu oníṣègùn míì, ó lè nínú ẹgbẹ́ ìṣègùn nìkan lòun ti máa ṣe ṣègùn. Ṣùgbọ́n tó bá wu oníṣègùn, ó lè ní ẹgbẹ́ ògbóni wò kóun darapọ̀ mọ́. So babaláwo yàtọ̀ sí oníṣègùn. So oníṣègùn, àwọn ni wọ́n máa ń lo ọ̀sànyìn. Àwọn yẹn ni wọ́n máa ń lo nǹkan bóyá bí nǹkan kéèyàn jáwé kó jágbò, kó lo olúgbò, kó lo àfọ̀ṣẹ, kó lo gbogbo nǹkan. Kéèyàn lo bóyá bí nǹkan tó jẹ́ àwọn nǹkan tó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ ṣáà ti mọ̀ pé oníṣègùn leléyìí. Ṣùgbọ́n àwọn babaláwo, àwọn onífá, àwọn ni wọ́n máa ń lo ìdè ifá. Ẹ gbádùn mi. Oníṣègùn ẹ ti máa rí ìlẹ̀kẹ̀ pupa lọ́wọ́ wọn. Babaláwo ẹ ti máa rí ìdè ifá lọ́wọ́ tiwọn. So àwọn dẹ̀ máa ń wọ funfun. Àwọn kì í sa pé bóyá lọ ṣe kíní, àwọn máa ń já ewé, wọ́n dẹ̀ máa ń bọ ifá tiwọn. So ifá làwọn ń bọ. Oníṣègùn ní ń bọ ọ̀sànyìn. Àwọn ògbóni, àwọn á máa bọ ẹdọ̀. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn olóòtú. Bàbá, gẹ́gẹ́ bí oníṣègùn, ǹjẹ́ ẹ máa ń yẹṣẹ́ wò fún mi? Bẹ́ẹ̀ ni. Kí lẹ̀yin máa ń lò? Torí pé ó dà pé bémi ṣe ń wò ó, àwọn babaláwo máa ń lo ọ̀pẹ̀lẹ̀, àwọn oníṣègùn sì máa ń lo ẹ̀rìndínlógún. A sì ráwọn míì tó jẹ́ pé ọ̀kín náà máa ń lò. A sì rí gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ọlọ́ṣun nílẹ̀ làwọn máa ń lò. Àbí ikin. Ikin. Ẹ dákun, kí lẹ̀yin máa ń lò bàbá? Ẹ̀rìndínlógún ni mo máa ń lò. Ẹ̀rìndínlógún. Bẹ́ẹ̀ ni. Bàbá? Mo sì máa ń lo àwọn nǹkan àṣírí mi tí mi ò ní lè sọ lórí afẹ́fẹ́. So bàbá, gẹ́gẹ́ bí oníṣègùn, ǹjẹ́ tídìí èèyàn bá yọ? Tí ìdí èèyàn bá yọ. Tí ìdí èèyàn bá yọ. Bẹ́ẹ̀. Bí báwo? Torí pé nílùú òyìnbó, tídìí èèyàn bá yọ, tó bá jẹ́ pé èèyàn ń jẹ nǹkan tó dùn jù, torí èmi ti ṣèwádìí kan ní téèyàn bá ń jẹ nǹkan tó bá dùn jù, òun ló máa ń fà á. Àbí tí jẹ̀dí bá pọ̀ lára, òun ló máa ń fà á tídìí èèyàn bá yọ. Ìlú òyìnbó sì rèé, tídìí èèyàn bá yọ níbẹ̀, wọ́n máa ń báyàn gé e. Tán bá dẹ̀ ti bá wọn gé e, ó pẹ́ jù ọdún 4 lẹ́ńtọ̀ún ó lò láyé, tàbí ọdún 3. Gbogbo àwọn tá a ti ń ṣèwádìí lé lórí, ọdún 4 ni wọ́n ń lò. Bàbá, ǹjẹ́ tídìí èèyàn bá yọ, ǹjẹ́ ẹ lè wò ó gẹ́gẹ́ bí oníṣègùn? Kò sí ohun tólódùmarè ò lè ṣe. Ohun gbogbo ń bẹ lọ́wọ́ Ifá, ó dẹ̀ ń bẹ lọ́wọ́ Olódùmarè, ó ń bẹ lọ́wọ́ ìyá mi Ajíbọ́lá Ẹdọ. Kò sí gbogbo ewé àti egbò pé à ń já ewé, à ń já egbò. Ìgbìyànjú lásán làwa ń ṣe. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi lé mi lọ́wọ́, kò sí ohun tólódùmarè ò lè ṣe. Bàbá, ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣègùn yìí yóò ti tó bí ọdún mélòó sísìn? Àti kékeré ni mo ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kí n tó jókòó tì í, bí ọdún 15 sísìn. 15 sísìn, 15 years. Bàbá, láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣègùn láti bí 15 years, ǹjẹ́ ẹ ti ní àwọn àdojúkọ kan? Rárá. Àti kékeré ni mo ti ń já ewé, mo ti ń já egbò pé èèyàn ṣoògùn. Ṣùgbọ́n kéèyàn tó sọ pé èèyàn náà ń ṣoògùn fún èèyàn, ọdún 15 sísìn, ìyẹn 15 years sísìn yìí. Bàbá, kí ni àwọn àdojúkọ yín? Àdojúkọ pọ̀.
àdojúkọ túmọ̀ sí ìpele. Tẹ́ bá gba iṣẹ́ kan, ẹ gbádùn mi, so iṣẹ́ yẹn ó lè lágbára, ẹ understand, ẹ ti máa gba iṣẹ́ míì tó tún lágbára jù lọ. So àdojúkọ pọ̀ lóríṣiríṣi, léyìí tí ó sì máa sọ sínú afẹ́fẹ́. Bàbá, láti bẹ̀rẹ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ǹjẹ́ ẹ ti dáwọ́ lé iṣẹ́ rí táwọn àgbà yọjú sí yín pé kẹ́ ẹ má ṣe? Látijọ́ tí mo ti ń bá bọ̀, kò jọ bẹ́ẹ̀ rí pé káwọn àgbàlagbà ó jáde sí mi. Mo lè sọ láàrin yẹn nípa ìrírí, tí mo bá wá parọ́, Ọlọ́run ó rí mi. Ó ní iṣẹ́ kan tí mo fẹ́ gbà ní ìlú Mọdákẹ́kẹ́ níbí báyìí náà ní níjọ́ kan, ṣùgbọ́n iṣẹ́ yẹn, ẹni yẹn súnmọ́ mi gan. Iṣẹ́ yẹn, a wá gbé ọmọ yẹn, a gbé lọ sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá mi. Ọ̀gá mi yẹn reject ẹ̀. Mo wá wò pé jẹ́ kí n gbìyànjú náà. Mo wá sọ fún ẹni yẹn, mo ti list n tí wọ́n ń rà. Wọ́n wá ní a jọ máa lọ ní àárọ̀ ọjọ́ kejì. Mo kàn gbéra, èmi ń lọ sílé. Mo wá dúró, mo wá ní kí n ra dẹ́lẹ̀. Dẹ́lẹ̀ kan tí mo gbé ẹnu báyìí ni ọfà bà mí. Ọlọ́run ló rà mí padà nígbà yẹn. Díẹ̀ ló kù, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún ìdí èyí, mo rọ gbogbo àwọn etí tó ń gbọ́ mi, wọ́n jẹ́ oníṣègùn yálà babaláwo tàbí adáhunṣe. Tí ẹ bá ti ṣe kí èèyàn tó dáwọ́ léṣẹ́, ẹ jẹ́ ká máa ṣe ìwádìí lé lórí dáadáa. Tí ẹ bá dẹ̀ ṣèwádìí, ẹ tún lọ ṣèwádìí ní ọ̀dọ̀ ẹ tó tó jù yín lọ kí ẹ tó dáwọ́ léṣẹ́. Torí ká ní mo ṣèwádìí lé lórí dáadáa nígbà yẹn, ó ṣeé ṣe kí ohun tó ṣe mí má bàá ṣe mí. Ṣùgbọ́n mo dúpẹ́ f'Ọlọ́run pé mi ò gbabẹ̀ lọ. Ìrírí pọ̀, àdojúkọ sì pọ̀. Tó pọ̀ gan tí n bá ní n máa sọ, ó gba àkókò. Bàbá, á tẹ̀sí wá sọ́dọ̀ yín torí pé ọdún tá à ń ṣe lónìí. Kí ni wọ́n ń pe ayẹyẹ tá à ń ṣe lónìí, bàbá? Ọdún ìyá ni. Ọdún ìyá. Ó ti yé àwọn tó jẹ́ gbogbo ni. Bàbá, ǹjẹ́ ẹ lè báyàn ṣe iṣẹ́ láti Nàìjíríà mi tó jẹ́ pé ará òkè òkun kò sì ní gbà á lákòókò láti wálé? Mi ò parọ́, òdodo ọ̀rọ̀ ni mo sọ. Mo ń ṣiṣẹ́ fún èèyàn ní òkè òkun tó jẹ́ ìlú òyìnbó. Mo ń ṣiṣẹ́ fún èèyàn lóríṣiríṣi. Bàbá, kí ló máa ń fa àìrọ́mọbí? Ó máa ń fa àìrọ́mọbí nǹkan méjì ni, ẹ gbádùn mi. Tí mo dẹ̀ lè fi pè ní nǹkan mẹ́ta, tí mo lè fi ẹlẹ́ẹ̀kẹta kún. Ìdí ni pé àìrọ́mọbí, ìmíì máa ń mú iṣẹ́ ayé lọ́wọ́, ìmíì dẹ̀ máa ń mú àfọwọ́fà, ìmíì máa ń mú kádàrá èèyàn wá. Ṣùgbọ́n Ọlọ́run ò dá èèyàn láyé kó má dàá pé, ẹ gbádùn mi. Ọlọ́run máa ń dá èèyàn pé. Gbogbo nǹkan tọ́lọ́run ṣe dáadáa ni. Ọmọ aráyé ló máa ń ṣe kíni, òun ló máa ń yí kádàrá ayé padà. Fún ìdí èyí, àìrọ́mọbí, ó máa ń jẹ́ àfọwọ́fà ẹlòmíì. Yálà ẹlòmíì ti lo àwọn nǹkan tí ò yẹ kó lò, tàbí pé ó ti ṣìwà hù sí àwọn tó jẹ́ àwọn àgbàlagbà tí wọ́n ti fi àjùlọ hàn. Bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Bàbá, ẹni tó bá jẹ́ wípé àwọn àgbà ló wà nídìí ẹ̀, ǹjẹ́ tí irú ẹni bẹ́ẹ̀ bá dọ́dọ̀ yín, ó ṣeé ṣe kó rọ́nà àbáyọ? Ọlá bí ilẹ̀ ṣe wà, tí òkè ṣe wà, tí àwọn tó láyé ṣì ń bẹ, táwa náà ṣì ní àwọn àgbààgbà tá fẹ̀yìntì, ó ṣeé ṣe tó bá jẹ́ àwọn àgbà. Gẹ́gẹ́ bí oníṣègùn tẹ́ jẹ́, téèyàn bá bí ọmọ ọdún mẹ́ta tó jẹ́ pé ọmọ náà ti pọ́dún mẹ́ta kò lè rìn, bẹ́ẹ̀ sì ni kò lè rákòrò, irú nǹkan wo ló lè fà á? Lẹ́ẹ̀kan sí, kò sí ẹni tọ́lọ́run dá, tọ́lọ́run ò dá dáradára. Ọmọ aráyé ló máa ń fi àfọwọ́fà, àti pé àwọn kan wà tí Ọlọ́run dá láti fi fìdàmú ènìyàn. Tibi tire la dá ilé ayé. Ọlọ́run dá àwọn kan láti fi ṣe pàṣán fún èèyàn, Ọlọ́run sì dá àwọn kan láti fi tú wọn sílẹ̀. Lára àwọn tí ń tú wọn sílẹ̀, ibẹ̀ ni àwọn aláwo wà. Ṣùgbọ́n àwọn tí ń ba tèèyàn jẹ́ náà wà ńbẹ̀ o. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tọ́ wọn, wọn kì í ṣe kíni, wọn kì í ba tèèyàn jẹ́. Irú ẹgbẹ́ ògbóni nísìnyí, ògbóni kì í ba tèèyàn jẹ́. Bí àárín yẹn ṣe jẹ́. Bàbá, ẹ bá mi ṣàdúrà fún gbogbo etí tó ń wò wá àti fún tó ìbá kọ́dá o.
ìbà ṣẹ̀dá ìbà Olódùmarè ìbà Àjíkẹ́ ọba Àjíkẹ́ ìbà ẹ̀yin tó láyé àdáṣe ló ń lò ìbà o ìbà ẹlẹ́dàá mi ìbà bàbá mi ìbà ìyá mi ìbà ẹ̀yin dàgbàgbà ìbà ìyá mi Ajíbọ́lá Ẹdùn ọ̀rọ̀ gbénu lédè tó ìwé ìyá mi ará abúlé Aké aróòkè tasẹ̀ àbá aṣàlélóyún mo ṣe é pa fún ìyá mi mo ṣàdúrà fún gbogbo ojú tó wò mí pé àdúrà wọ́n gbà ọkàn wọn balẹ̀ lílọ bíbọ̀ wa kò ní di aráyé mú ìwọ tí ayé ti dè mọ́lẹ̀ ó rí ìtúsílẹ̀ Olódùmarè ìwọ tó kù díẹ̀ kò tó fún Olódùmarè yóò lànà fún ìwọ tí ayé ń yọ lẹ́nu àwọn ayé ò yọ́nú sí ẹ àní tẹ̀sán àgbà mọ́lẹ̀ tá a bá tẹ̀ mọ́lẹ̀ kò ní dùn tí ó bá dùn àwọn ò ní fi wá ṣe nǹkan Ifá kan sọ̀rọ̀ fún ó ní gbájá lọjà ń wọ́ àdùmọ̀dá lọjà ẹranko erin talá ẹfọ̀n ń ta ọ̀sán ó di rọ̀gbàrọ̀gbà lẹ́ẹ̀kínní kókó gílura wọ̀ gbáǹkọ̀kọ̀ ó di rọ̀gbàrọ̀gbà lẹ́ẹ̀kejì kókó gílura wọ̀ gbáǹkọ̀kọ̀ ẹ̀là jẹjà kọjá má jẹ mí ìlú kí n jẹjà dífá fún fòrìfòrì níjọ tí fá ń yẹra ayé ọ̀rọ̀ ọmọ lókun ọdún àyàmì arígbó àyàmì àrọ̀gbọ̀n gbogbo bàbá ṣe ń lọ gbogbo wa kò ní bí aráyé ọkàn wọn balẹ̀ àní tọrọ jẹ tó o ti rí bẹ́ẹ̀ o ti ṣẹ bẹ́ẹ̀. Bàbá ẹ bá wa ṣàdúrà fún àwọn ọmọ wa tó ń bẹ lókè òkun àtàwọn bàbá wa tó ń bẹ lókè òkun kí wọ́n kéré kò délé. Mo ṣàdúrà fún gbogbo àwọn ọmọ yín tí ń bẹ lókè òkun àti àwọn tó jẹ́ bàbá yín bíi bàbá wa bí àwọn ọmọ tiwa náà tó ń bẹ lókè òkun pé wọ́n kórè kò délé láṣẹ Olódùmarè wọn ò ní ṣe lásán wọn ò ní ṣe lásán wọ́n máa fojú ọwọ́ ṣiṣẹ́ wọn ò ní fẹ́ ìyàwó dání ìrìn àjò tí èèyàn wá rìn ti fi ń kú sájò kò ní ṣẹlẹ̀ sí wọn lílọ gbọ̀n níbi aráyé ń ṣe yóò rí bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀. Bàbá ẹ bá ń dárúkọ yín fáwọn ará dídẹ̀ kan sí. Olóòtú lẹ́ẹ̀kan sí fún gbogbo ojú tó ń wò mí orúkọ mi tí mò ń sọ̀rọ̀ ní Ifálọlá àròlé òòṣà ọmọ àdàbà kóso ṣẹ̀ṣẹ̀ dápá sí ọmọ ojúmọ̀ kọ̀ọ̀gùn tí ò jẹ́ ewé ọ̀lùkù kan tí mo jẹ́ ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ tí mo jẹ́ ọmọ bíbí ìyá mi Àbẹ̀ní Bọ́lọ́mọpé tó ní ìlú Mọdákẹ́kẹ́ tí mo sì jẹ́ gẹ́gẹ́ elédè Ọ̀fọ̀kẹ́ Ẹ̀dálékè eléyìí tó wà ní abẹ́ Ògbóni Ìmùlẹ̀ Tẹ̀síwájú ní ààrẹ orúkọ ààrẹ Agadagudu Oògùn mo ṣe kábíyèsí o bàbá a sì dọdọ ẹ torí pé èrò pọ̀ àfẹsẹ ìtàfíìfù lónìí